Ọ̀tàrọ̀ o, àdúrà ò gbà o, àní ṣe lásán o, àní ṣàṣetì pẹ̀lú ògo ọlọ́run. Gbogbo ojú tó wò mí ò ní fọ́, etí tó gbówà ò ní dì. Ọwọ́ tẹ fi sọ̀skáì fún wa ní fi gbọ́mọ sí pẹ̀lú ògo ọlọ́run. Èyí tí mo tún mú wá fún wa lónìí, tọ́ bá wo àkọlé fídíò wa, a rí ohun tá a kọ síbẹ̀. Máa ń pa wà tó dájú dáadáa, tó dájú gidi, òun ni mo mú wá fún wa yìí. Níbi tíṣẹ́ yìí ní agbára dé, kódà gbogbo eegun ara wa tó ti kú pátá ni yóò jí padà. Ó tún ṣiṣẹ́ fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré, ó tún lè lóṣẹ́ yìí. Iṣẹ́ tó dáa púpọ̀ ni. Tẹ bá wo àwòrán fídíò yìí, ẹ rí pé ìdí igi ọ̀gẹ̀dẹ̀ la wà. Torí wípé ọ̀gẹ̀dẹ̀ yìí la fẹ́ lò, ọ̀gẹ̀dẹ̀ dòdò tá mọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ìdí nìyẹn tí a tún ṣe wá sí ìdí ẹ̀ lónìí. Kò tí ì kò sọ́gẹ̀dẹ̀ yẹn ńlẹ̀ ní tẹ́kù wà ńlẹ̀ ní mi bá ṣe gbogbo materials ta fẹ́ lò pátá mi bá fi hàn wá. Èyí ta fi wá sí ìdí ọ̀gẹ̀dẹ̀ yìí. Ṣùgbọ́n ta bá padà gẹ́ẹ̀tì materials yẹn tó bá pé, màá padà gbé fídíò yẹn tún bọ́ta fún wa lẹ́ẹ̀kan sí ká lè rí. Iṣẹ́ yìí dájú púpọ̀. Iṣẹ́ Aleko tó dáa púpọ̀ ni, tó dáa fáwọn ọkùnrin. Kódà, ìwọ ọkùnrin tó bá nẹ̀mí agbára tẹ̀mí rẹ ò gbé, tó bá gbìyànjú iṣẹ́ yìí pẹ̀lú ògo ọlọ́run, wà á ríṣẹ́. Iṣẹ́ yìí tún ń sọ̀yàn di alágbára, ó tún ń sọ̀yàn di alágbára. Ó tún ṣiṣẹ́ fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré, ó lè gbìyànjú iṣẹ́ yìí náà o. Ẹ dákun torí tọlọ́run, gbogbo ojú tó ń wò wá. Tẹ bá ti ń rí fídíò iṣẹ́ yìí, fẹ̀yìn tẹ́ ẹ tí darapapọ̀ mọ́ wa, ẹ dákun torí tọlọ́run, ẹ subscribe sí YouTube channel wa. Kẹ bá lè tún máa jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ fídíò míì tọ́ bá tún gbé bọ́ta. Kínú tẹ́ bá mi wá, kí ni nǹkan ta fẹ́ lò? Èròjà ta fẹ́ wá fúnṣẹ́ yìí kì í ṣe èròjà tó pọ̀ náà. Àkọ́kọ́ tẹ́ bá mi wá, tẹ bá rí i pé òkè la gbé kámẹ́rà yẹn sí, ká lè wo ọ̀gẹ̀dẹ̀ yẹn ni o. Ọ̀gẹ̀dẹ̀ àgbàǹgbà ta mọ̀ sọ́gẹ̀dẹ̀ dòdò tí kò tí ì pọ́n rárá, tó sì dúdú, ṣùgbọ́n tó ti gbó. Òun ni kẹ jẹ́ ká lò. A lè wọ́ ọ̀gẹ̀dẹ̀ yìí, a lè wá méjì, a lè wá mẹ́ta, a lè lọ ẹyọ kan. Ẹ jẹ́ ká mú ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ jẹ́ ká ge tepo-tepo, ẹ jẹ́ ká ge kéékèèké, ẹ wá jẹ́ ká sa. Ta bá ti wá sá ọ̀gẹ̀dẹ̀ yìí, ta ti sa, pẹ̀lú àwọn nǹkan wo la fẹ́ sá papọ̀ mọ́ ọ̀gẹ̀dẹ̀ yìí? Ẹ jẹ́ ká wá orógbó, korógbó yẹn náà pọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká mú orógbó yìí. Ẹ jẹ́ ká ṣe kíni o? Ẹ jẹ́ ká mú orógbó yìí. Ẹ ṣe ti rọ́gẹ̀dẹ̀ yẹn, ọ̀gẹ̀dẹ̀ ta fẹ́ lò nìyẹn o. Ẹ jẹ́ ká mú orógbó. Ẹ jẹ́ ká gé òun náà kéékèèké. A lè rógbó bí oní 500. Ẹ jẹ́ ká gé òun náà kéékèèké, ká má bó èpo ẹ̀yìn ẹ̀ kúrò. Ẹ jẹ́ ká sá òun náà, ká sa papọ̀ pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ yẹn. Pẹ̀lú kítì la fẹ́ lò, pẹ̀lú káfúrà pẹlẹbẹ. Káfúrà pẹlẹbẹ yìí náà, ẹ jẹ́ ká kó òun náà papọ̀ mọ́. Pẹ̀lú kóró àgbálùmọ̀, gbogbo aládé àgbálùmọ̀ mọ̀. Àgbálùmọ̀ yẹn ti tiẹ̀, kíní inú ẹ̀ la nídìí o. Ẹ jẹ́ ká yọ èpo ẹ̀yìn ẹ̀ kúrò. Ẹ jẹ́ ká pa èpo ẹ̀yìn ẹ̀ kúrò. Ọmọ inú àgbálùmọ̀ yẹn, kóró àgbálùmọ̀ yẹn, ọmọ inú ẹ̀ gangan, òun la nídìí. Ẹ jẹ́ ká rẹ ọwọ́ òun náà kó pọ̀. Tábà lè rí, wọ́n ń tà lọ́jà lọ́dọ̀ àwọn eléré ọmọ. Ẹ jẹ́ ká rẹ òun náà bí oní 500.
to ba je ka lo gbogbo e papo to ba ti lo ta ti sa to gbe e je ka lo ko da bi powder to ba lo to da bi powder tan kinu te ba mi wa si wa ba mi wa sugar Saint Louis sugar e je ka wa leyin igba ta ti sa gbogbo awon eronja yi to ti gbe e je ka wa sugar sugar na wo lowo mi yi e je ka wa sugar yen na e je kun na po die ni won ba die e je ka mix e papo ma won kini ta ti lo yen kinu ta ti lo dakun tori to lohun gbogbo iwo to ba wo wa to fe ki ise yi je fun e subscribe to YouTube channel wa ki ise yi le je fun won na lekan si kini tun mo ni ka ba mi wa e ba mi wa ogede agbagba 280 pon sugbon to ti gbo kede agbagba ti ko e ti pon sugbon to ti se kini to ti gbo e ba mi wa e je ka ge kekeke ka ge tepo tepo leyin yen ko e je ka wa wa ki loruko e ka wa orogbo orogbo to ba po e je ka wo ohun na leyin orogbo yen e je ka wa koro inu agbalumo e je ka pa epo eyin koro yen kuro nbe omo nu koro agbalumo yen ohun la fe lo e je ka ra ohun na ko po die e je ka sa won ko gbe orogbo yen e ma da yo epo e kuro e wa je ka gun ta ba ti gun e da lo tusa ko gbe rada to ba gbe e je ka mu kafura pelebe bi a bi eyo marun abi paki kan ti to e je ka lo mo dakun tori to na gbogbo o to fe ki se yi je fe ma je mi ise ni ko subscribe to YouTube channel wa ko le je fun e o ise man power to daju gidi to daju to confirm daada ni o bodo tun sise jedijedi lara iwo te egun re ti ku o tun ma ji gbogbo egun re eyan dide pada tabi iwo ti nkan omokurin en kere jojo ori e lo e je ka ko sugar yen mo e je ka lo pelu kafura yen bawo la se nlo ise yi laaro kutu ogi eko eko gbona la fi nlo ise yi iwo to ba ri eko gbona to rogi o le fi mi o le fi ki lo tin pe o lo fi mi gbona lo omi gbona tabi ti o le fi lo ise yi wa ti so di powder ati dabi agunmu ise man power to confirm daada to daju daada ni o okay daada e da lo gbianju ewo ko tun ma janfani feyan lolufe wa mo ri pe en ba mi lo lori eto ohun na le mi na se nfun yin nise ti o se yin lanfani e da ma ba lo fun ibere tọbẹ tó wá fẹ béèrè ọrọ ẹ pè wá sórí 08162115905 08162115905 àdúrà wo gbà.